Alaw latif ibadi ni ke ma fa baba ibrahim ti sele be kini na wa inna junta na la wala ka de bon ah eh afara ma kila ma fa eh kila ma fa ala yasmuka minan nas o ye be kini ka e wala ma fa e ma fa eh amina lillahi inna la basir be ga ah na be afara asi kila ma fa kula ma au kodu nara ila alibi atifa allah كلما اوقد نارا من العرب ولا يقل مكن سيو هذاني بني سلام غالبا هاوني اوت باس بوني عارف قال لما بيوفر بوني بولا صافا لي يدوس بين ايه يلا يسوي ماجي تدي سيو ايه يس به الله اها وبينا اقول في بدرو عليو ولا نبو محمد صلى الله عليه وسلم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا ما يهد الله فهو المهتد ومن يضلل فلا هادي له وليا مرشدا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له أشهد أن محمدا عبده ورسوله وبعد Ibeere ni
gbọ́ọ̀lù òun ni pé mùsùlùmí àti islam kí a tẹ̀síwájú ni adán fàṣẹyìn muslim and islam progression or regression ọ̀rọ̀ tó kẹfùn tó pọ̀ ṣùgbọ́n ìwọ̀n bá sálọ̀ bá jẹ́ ká wúndẹ̀ kí ọlọ́run kò ṣe gbà láǹfààní. Ààmì. Ẹ jẹ́ kí gbogbo àkókò mọ̀ pé islam kò sí regression fún islam. Islam lọ síwájú ni. Àwọn mùsùlùmí là ń regress. Ọlọ́run bẹ́ẹ̀ ó sọ categorically. Àyà pọ̀ ẹ àmú kan bẹ̀ ẹ ká tẹ̀ pọ̀. Ọlọ́run ní iná yín àwọn òbí láì ní ṣètò ọ̀rẹ́jì mùsùlùmí. Iná yín lọ́láyé àti islam. Ẹ̀sìn tí èmi ọlọ́run bá ti mọ́ ṣe kíni. Ẹ̀sìn tí ẹ lẹ́gbẹ́ látọ̀dọ̀ mi tẹ́ pé mi gan ni mo sáré sọ ní àti islam. Àyà pọ̀ wá wá ọlọ́run ní yorì tó nà lítrò láì ní òwe kí. Àwọn ọlọ́ bí àfọwá yìí wọ́n lọ́ bí wọ́n lọ́ bí tí ti mú òun lórí wọ́n lọ́ kárẹ̀ ẹ́ lítrò ní òun láì bí àfọwá yìí. Àwọn nǹkan máa gbàlẹ́ o àwọn afẹ́fẹ́ inú wọn ìwà wọn fẹ́ fi gba islam jẹ. Ọlọ́run ni wọ́n láwọn ohun tí mo náà ní ọlọ́run ni àwa ti pé ìmọ́lẹ̀ wa a ti pẹ́ sí wa wọ́n lákàá rẹ̀ mùsùlùmí wọ́n lákàá rẹ̀ káfíà àwọn kẹfẹ́ rí o inú wọn dùn sí o inú wọn dùn sí o àwọn ọlọ́run ọba a ti parí ẹ̀sìn wa kò sí nǹkan kan lè ṣe islam. Islam ó ti ń dùn lánàá ó ti ń dùn lẹ́nu ó máa dùn láyé láyé kò sí bí wọ́n bá ṣe máa gbógun pé afẹ́ bá islam jẹ kò sí nǹkan tó lè ṣe islam ẹ̀sìn ọlọ́run ẹ̀sìn tó bá látọ̀dọ̀ ọlọ́run wa ni ọlọ́run ọba tó ṣe kéèké ni òun ló pé ànábì tó fún ọ ànábì tó pé ìwé tó fún ọ ìwé tí ò sí láì wọ̀jà fi yìí tí ò sí ìrèjì ń bẹ tí ò sí kúkẹ́ nẹ́ẹ̀sì ń bẹ tó kù sí nǹkan tó ṣe islam fẹ́ ká mọ yẹn láti tún fi yẹn fẹsẹ̀ múlẹ̀ lórí yẹn ọlọ́run ni wọ́n máa yá tagidi náà bẹ́ẹ̀ bá lè islam. Ọlọ́run ni wà máa yá tagidi náà bẹ́ẹ̀ bá lè islam ẹnikẹ́ni tó bá wá ẹ̀sìn ni. Adéhùn ìtumọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ náà wà fá ẹ̀sìn wà ń bẹ ìṣesí wà ń bẹ many things ẹni tó bá wá ojú ọ̀nà mí tó yàtọ̀ sí ojú ọ̀nà islam ọlọ́run ló láì àwọn àfa ló jókòó yìí láì tábà lò láíláí ó yàtọ̀ sí lá fà láìyò kò bá nà mí nù àárín gbà lọ́wọ́ láíláí wọ́n wà fi náà àkọ́rá mi nà nípa sí tó bá lè jí ọjọ́ ògbìn ìrìnàjò kó máa wà nínú ẹ̀ aya tí a máa jókòó lórí a máa fi sọ̀rọ̀ wa náà ni aya tí gbogbo àwọn ẹ̀wà aṣọ lóra ni àwọn òbí lè àyè sẹ́mi ìlà àníyàn ìlànà iṣẹ́ ìtọ́ ní ọ̀rọ̀ jẹ́ bisimilá ìwà àmúhà ní ọ̀rọ̀ wà aṣọ ìlànà ìkẹnsá ní aláfi lè kó sí ìlànà ìdínà àmàlú wa mi lè sọ ọ́ lè yára wàtá wa sá òbí lè hà pé wàtá wa sá òbí sọ. Àwọn òdòbí ńlá بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي قسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. Kí ni ìdí tí a ṣe ń regress? Kí ni ìdí tí a ṣe ń fà sẹ́yìn? Fẹ́ kí gbogbo àká ẹ̀tẹ̀lé ń kára lórí ìrìn àjò. Àkọ́kọ́ àwọn mùsùlùmí pàápàá jùlọ Nigerian Muslim ìdí tí a ṣe ń fà sẹ́yìn tó pọ̀ ni àlùkòfò. Ẹ̀sìn táà ń ṣe gan a nígbà gbónú ẹ̀ ọlọ́run a àdá ọlọ́run mọ̀. Ànábì àdámọ̀ ẹ̀sìn wa ò yé wa ẹ̀dá sì wọ́n bá dé èyí bá lè fẹ́ ló ń tún ní ọ̀síwájú wọ́n máa ṣe bá babalá nì ẹ̀sìn wa ò yé wa ẹ̀ka kọ̀ọ̀ bẹ̀rẹ̀ síbẹ̀ ọba mùsùlùmí ọlọ́run kẹwàá tó pọ̀ ọlọ́run ṣeré tó pọ̀ fún wa àmọ́ rírí tọ́lọ̀ ṣe fún wa nítorí ẹ̀yẹ tẹ bá rí pé àwọn èèyàn tó tí ò bá ṣe mùsùlùmí nípìnlẹ̀ tó bá wá sí islam wọ́n máa ń ṣe ká abájọ adábí sínú ẹ̀rọ kò tó wọn á n kò báyìí ní lẹ́yìn kọ́ tiẹ̀ kan ẹ̀ tiẹ̀ mọ orílẹ̀ ẹ̀ mọ pàtàkì ẹ̀ àkọ́kọ́ àkófò disbelief
ẹ̀sìnwá ìgbéwá àdígbà gbogbo ọ̀dá ń ṣe ẹ̀mí ẹ̀ lákọ̀ọ́ ẹ̀kẹ́jì ẹ̀sìn náà ta láà ń ṣe anifak ó pọ̀ ní ìṣesíwá hypocrisy kí ẹ̀ máa straight fún màá mọ̀ ní fún mọ̀ káfà ó síwájú fún ọ yorùbá àgbàgbé ẹ̀sìn náà ẹlòmíì lẹ́yìn tẹ̀sùbá oúnjẹ ìwà oṣù náà tuntun máa pè ní ẹgbẹ́ york ni ọba aláwọ̀ tẹ̀sùbá amẹ́ríkà ń sìn lọ́wọ́ oníkàlùkù bísíǹsì ni oníkàlùkù ọjà tó oníkàlùkù bàtà amẹ́ríkà ló láàgẹ̀ fún kankan nǹkan tó bá gbé wá amẹ́ríkà gbà wọlé àwọn yìí wá oníkàlùkù ẹ kò sí mílíọ̀nù tó bá láyé tí òdìbí lamẹ́ríkà amẹ́ríkà gbà nífàkì pọ̀ nú ẹ̀sìn wa tí nífàkì bẹ́ẹ̀ ti pọ̀ jù nínú nǹkan ẹ lè ní lọ síwájú ẹkìn ẹ̀jẹ̀ méjì ẹ̀kẹta yìí ó bá wa rí jù àríyá kárí mi èmi ni mo wà ń bẹ̀ ó bá gbogbo ẹ̀sìn tá a máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa yorùbá kárí mi ó bàjẹ́ jù lábẹ́ kárí mi ẹ̀sìn wa à ń kírun ni a ṣe hàn ó ti pọ̀ jù ìran wa ni o gbogbo nǹkan tá a máa ń ṣe tí àbá tí ní recognition inú wọn ò dùn. Aláàlú ọmọ ọmọ sọ fún wa ní pé ó ní nǹkan tó ń páyà jù fún àlùmọ̀ ó ní àlùṣẹ́kọ̀ àlùbáṣẹ́kọ̀ ó wá ní kí ibi tí wọ́n ṣe kàkà ó ní àríyá kí ọmọ ṣe kárí ni lórí nǹkan pè ní show off ẹ̀kẹ́ ló tàn kékeré kan wá tó bá lè yé yín dáadáa. Àwọn mẹ́ta kan wá hadith sọ́hì iṣẹ́ tí wọ́n ṣe iṣẹ́ àlejò náà iṣẹ́ olóore ni iṣẹ́ ńlá ni ṣe jẹ́ pé ó yẹ kí gbogbo wa ká gbìyànjú ká fẹ́ ṣe iṣẹ́ náà lọ́wọ́ wo nǹkan tó báṣẹ́ wọn jẹ́ àkọ́kọ́ onímọ̀ gbogbo ìgbésí ayé ó fi kọ́ pọ̀ ẹ̀sìn islam ó kó americans ní agége nàìjíríà ó gba saudi lọ ó lọ ṣe bachelor ó kó mba ó kó mẹyà ó lọ sí azari ó lọ ṣe masters ó kó lazari tó lọ syria lọ gba doctora lórí pé aṣáfẹ́ mọ́ ẹsìn ọlọrun ó wá dé ní ọjọ́ òkè àwọn ọmọ wá sọ fọlọrun pé ọlọrun ọba àlejò ọlọpàá ọlọrun ní ìmọ̀ tó kọ́ yìí kí ló tó ṣe kọ́ ó ní ọlọrun mo lọ kọ́ mọ̀ nítorí pé mo fẹ́ ṣàwòyàn láǹfààní ni mo fẹ́ kọ́ wọn nípa ẹ̀sìn ẹ mo fẹ́ kọ́ mú ẹ mo fẹ́ kẹ́sìn wọn rọrùn ọlọrun ṣe torí ẹ ló ṣe kọ́ tó tọ́ ipò òkọ́ torí ẹ ó kọ́ lágbájá ọmọ lágbájá àfa àgbà ni ó fẹ́ kó máa bọ̀ kílẹ̀ máa ṣe kíni kílẹ̀ máa rọ́ nítorí ẹ̀ ló ṣe kọ́ àwọn ìyẹn lè ṣe bẹ́ẹ̀ ẹ̀sọ́ ẹ̀nìyẹn ẹ̀fà sínú náà ẹnì kejì dé ó ní ọlọ́run tọ́ba ti jihad ni òun jà sí ojú ọ̀nà tọ́lọ́run tọ́ba ti gbọ́ pé ó ń ṣẹlẹ̀ ọ́ ká ṣe jihad kúyà òun bá lọ ó bá dé ọlọ́run ní lágbájá ọmọ lágbájá kí ló tó ṣe lọ sí ojú ogun tó ṣe lórí lọ́fẹ́ lọ jẹ́ àjẹ́ àjẹ́ nìkankan ó ní nítorí ẹ̀ náà ni nítorí ìfẹ́ tí mo ní sí ẹ̀ ọlọ́run ní òkú ọ rí ẹ́ ó lọ ọba àlè pé láàkín wọ́n lè ti pè láàkín ẹ̀yìn láìka ẹ̀ kó sínú náà ẹni kẹta dé náwó náwó lòun bí ti gbogbo adágbọ̀dọ̀ ṣe kí ni adágbọ̀dọ̀ ṣọ́ra àwọn fúlò philanthropist náwó nasfaa ti nílò owó fún wọn asawọ́dé nílò owó fún wọn nílò owó gbogbo ẹni ọ̀la bá ti nà ọ́nà ọlọ́run adé ọ̀dọ̀ náà ọlọ́run ò rọ́bà lékè ọlọ́run ní owó tàjẹ́ ẹ̀fún ẹ ní ayé kí ló fi ṣe ó ní ọlọ́run ọlọ́run pé náwó náwó ni mílà gbogbo àgbà mo ná sí mọ́ṣáláṣí mo ná sọ́ọ̀tún mo ná sọ́ọ̀sì lọ ló kù ọ ní ẹ òfin owó tó ná owó ná bàbá alágbájá ló náà báyìí ẹ̀sùn ẹ̀dẹ̀ ẹ̀mí ẹ ẹwọ́ sínú náà ẹwọ́ àwọn ọṣẹ́ ẹwọ́ àwọn ọṣẹ́ ribiribiribiribi iṣẹ́ tó yẹ pé yóò ṣùlì àlùjọ náà nítorí pé àríyá kárí ni ló wá pa òkú iṣẹ́ ẹ̀jẹ̀ inú sùúrù àti gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ nínú owó yìí sùúrù àti mọ̀ ọ́rọ́ yìí ọlọ́run ni àríkà lẹ́ẹ̀dì dúkà dé ibùdí dín bàdáníkà lẹ́ẹ̀dì yẹ wàlá yàrá tó wà láàbò àlè sí ọba ìlòlè sọ bí alẹ́ ní ọ̀hún àṣọ láti yìí sáà wọ́n alẹ́ ní ọ̀hún yóò rọ́.
لأنك لم ترد لي من وهب
afa ni ala te ti ko bo ala ti o ba yi je ki salaye ko yi e ala to ba gbe sele ti je ki te fo ni lo yen kulli ma kana li hasida so bu bu awon eyan ti won se keta mi ti won se ilara mi ti won binu mi ti won se keni ma ni mi ti won ba subu mi atajiri ala man asadal adab o ti mo atajiri ti mo mo ni se ko yin won ni ni pe iwa leko yi en ti won wu wa leko si ko se mi lo binu asada ala lahi fi hukmihi abi asada ala lahi fi fadli li anaka lam taridali man wa afa ni ku yi won ni emi ko emi ko emi ko ni mo emi ko ni mo emi ko ni mo se lara olorun ni won binu olorun se bi bo se ri yi allah allah olorun se olorun bi bo se ri yi wa de jo han binu ise olorun lata afa ni asada ala lahi fi idajo olorun lori mi ni lo binu kada olorun lori mi ni won lo binu li anaka lam taridali man wa lẹ́yìnlẹ́ kẹlẹ́ tẹ̀wẹ̀dọ̀ yọrọ sí ọ̀rẹ́ tọ́nà ọba ṣe fún mi kíkà ní ẹ̀rọ tó pọ̀ bọ̀ wá sí kan wá sí ẹ̀lẹ́ ìpínlẹ̀ tẹ̀kì hours nítẹ̀síwájú kí ló tún fà káṣí lẹ́yìn wọ́n pè àfà àmọ́ wa ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyìnbó máa ń pè ní self development tàbí tàbá ń ṣiṣẹ́ gbogbo àtà ń ṣiṣẹ́ ní corporate world olùkàlùmí àṣẹ certificate course láti kékeré láti fi improve ààrẹ why dat ṣe lè máa ṣe yẹn ní lọ́ọ̀ẹ́sì lé why tó jẹ́ pé àwa mùsùlùmí nigerians tó ṣe jẹ́ pé ara nìkan náà là ń bá ṣe islam ṣé yóò bá nìkan ló ṣe islam ọ̀pọ̀lọpọ̀ mí sì ti bá dáwọ́ islam ó lè máa mọ̀ ẹlẹ́mìí àìmọ́bí institute ó lè olóhùn ọ̀pọ̀ ó lè ní ṣe ìlú kan ló jẹ́lẹ̀ wọ́n ti kópa wọn kí ni àmà islam bàbá ju islam ní america christian islam wo ìsọ lẹ́tọ̀ lánàá islam tó clear kò sí àmúlìmọ́lá ń bẹ̀ mùsùlùmí islam wa ẹ̀sìn kan ní quran wa ẹ̀kan àlẹ́bí wa ibi tá a dojú kọ so kí wọ́n ẹ̀rẹ́ kí n pẹ́ ẹ̀rí mi lọ sí pakistan mosque kí n kí n bá wọn ṣe kí n àtẹ́ program wọ́n yẹ́n lọ́lẹ́ wa bí tó ẹ̀kọ́ islam ẹ̀kan náà ni àwa yes ojú ọ̀ ní fẹ́ pé ní o àdéhùn náà à ń ṣe lẹ́yìn kí n lọ nesfat kí n lọ sáṣà ọdún why. Nigeria Islam. Nigeria Islam. So, ìyẹn náà ti jẹ́ kí àti pé àpọ̀pọ̀lọpọ̀ wa ayọ̀lẹ́ àwọn oníkí wọ́n pẹ̀kọ́ ní tech lead blind following kí ẹ̀ máa follow dogmatic Christianity ló nìyẹn Islam ẹ̀sìn mọ̀ ni àbí bẹ̀ṣẹ̀ kọ́ wa fáre fún ní ọ̀bùdà àgbà wọ́n máa lẹ́yìn àrífín. Ọ̀kẹ́ fún ẹ̀yà òjò ni. Àbí fásitì àbí àbẹ̀lẹ̀ pé ni fáre fún ní ẹ wà ní ẹ mọ̀ ní àbí ọ̀bùdà àgbà yọ máa kọ́kọ́ mú ọlọ́run kí ọ tó sìn ní wọ́n máa lẹ́yìn àrífín. Ọ̀kẹ́ fún ẹ̀yà òjò ni. So possible ó jẹ́ ọmọ yọ̀rọ̀ ìgbogbo wa a lè máa ń sọ tọ́lábùlẹ̀ ẹlùmí faridà tún aláàbùlẹ̀ mùsùlùmí balẹ̀ mùsùlùmí àti ìwò ló wá ń tọ́ lábá ìmọ̀gán ní gbogbo wa ìwò ló ń wá mọ̀ bí ayédè tí wọ́n rọrùn sí youtube wà ń bẹ wá sí pọ̀ gan-an tó bá yóò bá lọ pífà gbogbo agbóhùn wá sí dèdè tí ìdè ọlọ́run mọ̀ àwọn afá ti ṣùgbọ́n jù ká english náà ni àwọn ó tiẹ̀ ti pọ̀ jù àgbọ̀ yẹn ni ọba fi mi ṣá ṣe ń wo ọdúnladé màmá wo ọmọ bello kò ṣe ń wo gbogbo ẹ̀kọ́ àmì gbogbo yẹn lẹ́gbọ̀n òkè ṣùgbọ́n ó tiẹ̀ kí táìpù tẹ̀ máa kí tẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ lọ jọ́sọ̀ bá sásà wà tó instead of patricia wá sí wà tó máa tex màmá wo facebook àbúfẹ́ wo arsenal ti máa ń yù kí discuss. ó gbá gbogbo wa rí àbí àdáláì basketball bá ń gbé ṣé rocket ń gbé yẹn ṣí ìlẹ́kọ́ tí mo bá láti wá sí mọ́ṣáláṣí mọ́ṣáláṣí ibi ìṣẹ̀kí náà ni ibi ìfọ̀kànbalẹ̀ ni àbálẹ̀ tí bàbá ti gbọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn bóyá fóònù wa a máa pàání o for the mental bàbá ti wà ń pè bóyá àìsí ẹ̀tọ́ bá jẹ́ emergency call á dẹ̀ bọ́ta àwọn ṣe wá sí wọ́n ṣe gbogbo ọ̀rọ̀ abọ́ wá bí àdáni focus àkọ́wá àfáàní fasadu kẹbí ìrún àlìmú múta àti kún wà ákẹbá òbí nìhun já ìlú múta náà síkù ó máa fi tí náà tún
في العالمين عزيمة لمن بما في دينه يتمسك فاني فساد فجني فساد ولاني فساد فنوفوني فساد كبير ولا تطبني بجد تطبر عياني عالم متهاتك انت بروني ميمو عالم متهاتك عالم كاتو فاو باو لو تو فايا oni ibaje ni wa ti ba mi ni wo e to wa dun ji e lo ni jahilun to ta na siku alai mo ko to wa fe fo ma fo ese lo ba mo afa ni en to ba te la mi je ji to ba mo lo gba mo ah wala ni fo da mo ni fo ki e lo be then mo ba je ju to ku mo ti ni ya e so but e bi awon nkan to ti da mo wa e na mo ti o je wahala fun wa olu ni azulum abusi abi ni azulum ya mal qiyam azul zulmat ya mal qiyam oni abusi si se o ni loja ya bo bo ba to ba wa ni we to ba wa laye mama ba o sha abusi la tesliman na biza ma ko ta mo ta di ran fa zulm to ja o ba o ila nadami kada mu aynaka wal mazlum yuntabihu ah, amigo, la tesla baba won ambe la tazli man iza ma ko nta mo ko da jira iko lo ni ni baba baba won ko se i mo lo ni ni baba o sha bosi agba lo ni ni oda lo ni ni la tazli man iza ma ko nta mo o to bi kiri fa zulmu ani to lo mo o ko ba o ila na da fa zulmu mo ka pe la ko si se o ko ba o iberin e consequence after that abamo ni won ti lo won pe ah lohun o de ri mi ko le ni won pe mo ni e de e de shabu sile mi o de wa so ma ma bo ni o wa pe lohun pe yedu wa leka olohun ma to se pe ti on sun la ta ko si na ti wa la da o wa pe le loyi ninu awon adura to de gba adura mo so o pe ni da wa to mo so lohun adura e ti won shabu sile loyi e ti won bo si e so ame awon solution ni ise ti bi mere to ku ah, mas que tô lá, a combe. Uma da fala é ficar lá cadê? É que o guapi a sua linha lá che. Tá bom, vou colocar um chão lá fora. Hadith no bagulho ali no aba, onde não havia mais um pé. Ainda não há mais um pé. De colher rei, não dá. O no mais um pé, o bom com. Se ali no bate pra, se ali no bate pra, deixa eu marcar ali. Tá ali no bate pra, ali no bate pra, foundation. That building blocks for that from only. Tell you about it that. The fire go at that. I go come here. I dey go to where we be omo oya. She to talk about she why you are be omo oya yani. I dey man so that I lie you mean I have you come hatta you ba if when you put nurse. She to talk ni pe adit yen so ye wa ni pe I no be ni so wa so. Only go come ni o. O le jori gbagbo to to a fi gba fi ni so mo la fi te gbe bo she ni fa. She to talk be la she wa ni e. E di am eleketa òun ni ká máa ṣiṣẹ́ dáadáa bí kọ́ran tá a ká ká máa kírun ká máa gbọ́ra yín ojú tàáwá ní ọ̀la lẹ́bí ọ̀tá pọ̀ wọ́lá tàáwá ní ọ̀la lẹ́bí ní ìpàdé tó wà ẹ̀rọ ayé lọ́wọ́ ẹ̀hẹ́ ọ̀pára yín náà sí tàwọn ilú ìkẹ́ máa ṣe dáadáa inú dáadáa náà lè máa ń ṣe ọ̀dáadáa pọ̀ wọn ká lè ṣe solution a ní nǹkan táwọn ní kí ó pè ní àfìlàsà a ní foresight a ní plan a ní bá ṣe wà báyìí bí náà sọ àti ìwádìí bí àwọn sáwọn ìṣe wáyé ló ní kí ni short term goals wa kí ni long term goals wa in the next 5 years bàbá lọ fún interview sí
maybe a question of Akara. What's your short-term goals? Or what's your long-term goals? In the next 5 years, where do you see yourselves? In the next 5 years, what's fast? Where do you see yourselves? Shadi plan. About Okamshan, Lakushan, Shinon. Kabale, the plan. And the progress. I know the plan I've got now, coming to my walk towards it. Yellow Bear. Then, the Barry, Barry, classic. That is good. That's what the job means. When you come on to a Teslin, Bafunawa, not a problem yet. If you Bafunawa, Bafun, but what the long chair look off? What do you think? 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 Shake a baby, so dear, or it's no good. Can you baffle? Show this your good. Ah, Bafunawa. En fa, on va pas. J'ai eu le sort. Je ne comprends pas. Le cousinou, la cabaret, tu vas faire à l'interprète. Donc, je vais me souhaiter à Bika. Assalamu alaikum, Selina. Alhamdulillah. Et t'as pas surtout là. Salut, là, on est trois milliards à faire pour moi. Salut, I have a doko, come on, we've got different things. Latin, everybody to be better. Mike, Bana, Bana, Fanapale,
Olorun wa nja so pe alhamdulillah sin na eyin no wa ta hamun sira eyin wa ba hamun sira ona era fa fa ti o se lecture fa pe won se alhamun sira bismillah eba no sa han bismillah alhamun sira bismillah arrahman arrahim alhamun sira ala asra wa ala ana aqwa sira alladhi aqwa sira wa rafa'na laka dhikra fa inna ma al usri yusra inna ma al usri yusra I'm not going to be able to do it. Ba ti ti do se gba yo ima ju gba yi shai mo sa ma lo ati fashe no ka ri ka no so ko si no ka ri o ni so no ka ri ki si na sa mi wa o mo ni wa ti o se ki ka wa lo da ma ko la ba lo ka si na sa mi nka so gba la aka bi ku so an ka bi ki ka tu la kan lo ki ro wi ko si nu quran go ba nu quran ye lo ka ma fa ni de mo lo ko si nu quran mo la ni ka lo ba wa a be no se mo ba ro ni Ìjọba ṣe mọ́ ẹgbẹ́ kan ló kó dára fèrè rádà ẹ̀ àṣẹ ni fún wọn fi bèèrè kan lọ́dọ̀ ọlọ́run káwọn kí káàkó lẹ̀.